Olúwa fi àánú gba ọ̀nà mi ní orúkọ Jésù. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Gbogbo ìdáwọ́lé mi gbogbo, àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi gbogbo, àánú Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Ọlọ́run, Olúwa fi ọwọ́ àánú gbà mí lónìí. Olúwa jẹ́ kí n rí àánú rẹ. Àánú Ọlọ́run mò ń fẹ́ lónìí. Tọ́lọ́run bá ní òun ṣàánú fún ẹni tó ń ṣàánú fún, kò sẹ́ni tó lè mú o. Èmi ó ṣàánú fún ẹni tí ó ṣàánú fún. Ó wá kó ẹni tí ó bi léèrè. Ó kó ẹni tó bi léèrè pé báwo ni tèmi. Ó kó ẹni tó kọ Ọlọ́run, tó kó Ọlọ́run lójú. Ó béèrè fún àánú ni. Olúwa fi àánú gba ayé mi. Àánú rẹ lórúkọ Jésù mo tọ̀ wá lónìí. Àánú rẹ mo béèrè fún lónìí. Àánú rẹ mo wá lónìí. Àánú rẹ mo képe lónìí. Ọlọ́run fi àánú gbà mí. Olúwa fi àánú bí ayé mi wò. Maragadagada lè gàgàdàgàdì gègèbò malabragado kòtòtòtòdó ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà lọ́wọ́lọ́wọ́ báyìí kí Ọlọ́run kó fi àánú bí ayé rẹ wò. Olúwa jọ̀ọ́ fi àánú fún ayé mi. Ìwọ ayé mi gbà àánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi gbà á ní orúkọ Jésù. Ìwọ ayé mi gbà àánú Ọlọ́run. Ìwọ ọ̀nà mi gbà á ní orúkọ Jésù. Àánú fọ̀hún fún ayé mi. Àánú ní orúkọ Jésù fọ̀hún fún ayé mi. Ọlọ́run gbàdúrà, àánú fọ̀hún fún ayé mi ní orúkọ Jésù. Àánú fọ̀hún lórí iṣẹ́ mi ní orúkọ Jésù. Ìwọ àánú fọ̀hún ní ọ̀nà mi ní orúkọ Jésù. Nínú ayé àwọn ọmọ mi gbogbo, ìwọ àánú fọ̀hún. Ìwọ àánú Ọlọ́run, ó yá máa bọ̀ wá, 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 ó yá máa bọ̀ wá. Bàbá ní orúkọ Jésù, ó yá gbé àánú rẹ sọ̀kalẹ̀. Ní orúkọ Jésù, ó yá gbé àánú rẹ sọ̀kalẹ̀. Lè bradodo dùbùsí kàbàyà. Ọmọ Ọlọ́run gbàdúrà pé kí Ọlọ́run kó fi àánú fún ọ lónìí. Olúwa fi àánú fún ayé mi. Olúwa ṣàánú mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù gbàdúrà kí Ọlọ́run kó fi àánú fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó gbàdúrà, ó béèrè fún agbára Ọlọ́run. Ó béèrè fún agbára tó lè mú ọ ṣe. Agbára tó lè jẹ́ ó jẹ́ ṣe fún ọ. Agbára tó jẹ́ gbogbo agbára ìdè dànù. Agbára tó tẹrí ọ̀tá rẹ balẹ̀. Ọlọ́run wọ̀ mí ní agbára lónìí. Olúwa wọ ọ̀nà mi ní agbára. Wọ̀ mí lágbára ìṣerere. Wọ̀ mí lágbára agbára tí ń tẹ̀lé ọ̀rọ̀ rẹ. Agbára tí ń tẹríba fún ọ. Olúwa wọ ayé mi ní agbára. Ìwọ ayé mi gbà agbára ní orúkọ Jésù. Ìwọ ọ̀nà mi gbà agbára Ọlọ́run ni. Olúwa gbé agbára rẹ wọ̀ mí ní orúkọ Jésù. Olúwa gbé agbára rẹ wọ̀ mí. Agbára ọ̀run o ní orúkọ Jésù. Olúwa gbé wọ̀ mí. Ó ní ẹ̀yin ó gba agbára. Ọmọ Ọlọ́run òun fẹ́ agbára o. Ẹ̀yin ó gba agbára ní orúkọ Jésù. Ó ní ẹ̀yin ó gba agbára ní ìgbà tí ẹ̀ mọ́ balẹ̀ yín. Ó ní ẹ̀yin ó gba agbára. Ó ní agbára yóò wọlé wá ní ìgbà tí ẹ̀ mọ́ bá balẹ̀ yín. Agbára ọ̀run wọlé wá ayé mi o. Wọlé wá, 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 bàbá wọlé, bàbá wọlé, bàbá wọlé. Bèè fún agbára Ọlọ́run yìí. Bèè fún agbára Ọlọ́run ní orúkọ ẹ̀ má kó gbé ọ wọ̀. Kí ẹ̀ má kó gbé ọ̀nà rẹ wọ̀. Kí ẹ̀ má kó gbé iṣẹ́ rẹ wọ̀. Kí ẹ̀ má kó gbé ayé rẹ wọ̀. Kí ẹ̀ má kó gbé ilé rẹ wọ̀. Olúwa wọ̀ mí lágbára ọ̀run. Agbára Ọlọ́run bà lé mi ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Agbára Ọlọ́run bà lé mi. Agbára Ọlọ́run wọnú ayé mi wá. Agbára Ọlọ́run wọnú ọkàn mi wá. Agbára Ọlọ́run wọnú ìdáwọ́lé mi wá. Ní orúkọ Jésù. Agbára ìṣeré wọnú ayé mi wá. Agbára tí ń sọ ayé ẹni dọ̀tun. Ní orúkọ Jésù wọnú ayé mi wá. Ní orúkọ agbára tí ó múyàn sóríire láyé. Ní orúkọ kò ń ṣe nípa ipá. Kò ń ṣe nípa ipá o. Nàgàdàgà bùrùtòtò lẹ́bà. Agbára Ọlọ́run kó wọnú ayé rẹ lọ. Ní orúkọ Jésù. Ní orúkọ agbára tí ó sọ̀rọ̀ mi dayọ̀. Ní orúkọ Jésù. Agbára tí ó mú mi rẹ́rìn ayọ̀ ní ọdún ìṣẹ́. Ní orúkọ Jésù. Agbára tí ó gbẹ̀tọ́ mi fún mi. Ní orúkọ Jésù. Ó yá wọnú ayé mi. Wọ̀ mí lágbára. Wọ̀ mí lágbára. Agbára má dárí kan. Agbára tí ò ṣe kọlù. Agbára tí ò ṣe wò lójú. Ní orúkọ Jésù. Gbè fún agbára ọ̀run.
Olúwa wọ̀ mí lágbà, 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 Olúwa wọlé mi lágbà, Olúwa wọ̀ mọ́ mi lágbà ní orúkọ Jésù. Béèrè fún agbára yìí làgàdàbà làgàdàbà ní orúkọ Jésù. Mo ní kó béèrè fún agbára Ọlọ́run máa bọ̀ wá ní orúkọ Jésù. Agbára Ọlọ́run máa bọ̀ wá sínú ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní tí ọ̀nà èèyàn bá ti wu Ọlọ́run, ó ní tí ọ̀nà èèyàn, ohun tó ṣe pàtàkì ni pé kí ọ̀nà ènìyàn kó wu Ọlọ́run. Tí Ọlọ́run bá ti dùnnú sí ọ, tí Ọlọ́run bá ohun tọ́lọ́run bá ti dùnnú sí ìwọ, ohunkóhun tí ọ̀tá rẹ bá ṣe kò lè ràn ọ́. Ọlọ́run yọ́nú sí Dáfídì, kò sí gbèsè tí Sọ́ọ̀lù gbé pàbó ló já sínú ayé rẹ̀, kò sí ọ̀nà tó gbà, kò síbi tó lọ nítorí Dáfídì tójú òtí, torí pé Ọlọ́run ó yọ́nú sí Dáfídì. Tí Ọlọ́run bá ti lè yọ́nú sí ìwọ, ọ̀tá rẹ yóò mọ̀ ṣe lásán ni, asán ni, wọ́n mọ̀ mọ́fò ní gbogbo ọ̀nà ni. Olúwa yọ́nú sí mi lónìí ní orúkọ Jésù. Olúwa gbọ́dọ̀ tí Ọlọ́run ò bá yọ́nú séèyàn láyé, yóò fìyàn sífẹ̀ẹ́ ọ̀tá, yóò kàn mọ́ Olúwa ẹ̀ràn ni. Ọ̀tá ò bá fẹ́ fọ́ kóńpó mọ́ lórí, ọ̀tá ò bá fẹ́ fọ́ gímọ́ lórí, yóò mọ wo ohun tí ẹ ní, ẹ máa ṣe ń tẹ́ ẹ ṣe lọ. Ó gbàdúrà ní orúkọ Jésù. Olúwa yọ́nú sí mi lónìí. Màsákà ìnáyà, agbá tí ọ̀nà mi fi ń wọ̀ ọ́ ní orúkọ Jésù. Agbá tí ọ̀nà tèmi yóò fi wu ìwọ Ọlọ́run. Tí ọ̀nà tiẹ̀ bá ti wu Ọlọ́run, ọ̀tá rẹ gbé àkàtàlì bùràdà, ọ̀tá rẹ dáràn. Ó gbàdúrà ní orúkọ Jésù. Ọ̀nà mi jó wù ọ́ ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Ní orúkọ ọ̀nà mi jó wù ọ́. Olúwa yọ́nú sí mi. Olúwa yọ́nú sí ayé mi. Ọlọ́run gbàdúrà. Olúwa yọ́nú sí mi. Olúwa mú mi ṣèfẹ́ rẹ. Olúwa mú mi tẹríba fún ọ ní orúkọ Jésù. Ọlọ́run gbàdúrà ní orúkọ kọ́lọ́run kó yọ́nú sí ọ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi, bàbá yọ́nú. Orúkọ Jésù bàbá o, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Ọwọ́ rẹ̀ dà, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú. Lórúkọ Jésù bàbá yọ́nú sí mi, bàbá yọ́nú. Agbára ńlá o, yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú. Bàbá yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá yọ́nú sí mi. Jẹ́ kí n lọ ní ìdáláre o, bàbá yọ́nú sí mi. Yọ́nú sí mi, bàbá yọ́nú. Orúkọ
bá ti ní kó máa lọ pé kó gbàtú sílẹ̀ rẹ mi ò wá rí ẹni náà o tí ó sọ pé ẹ mú ìgbà tí Jésù wọ arákùnrin títí tí gbogbo ẹ̀ ti sọ pé àníṣe kò yẹ kó wo arákùnrin sàn ọjọ́ ìsinmi rèé kò yẹ kí arákùnrin kó gba ìwòsàn rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni ó ń wo ayé rẹ bẹ́ẹ̀ pé kò yẹ kó o tẹ̀síwájú ọ̀pọ̀lọpọ̀ kó ń wò ó pé ó yẹ kó o ṣubú ni ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá ti yọ́nú sí ọ pé àníṣe máa lọ ó wá kó ẹni tí ó dá ọ dúró ó wá kó ẹni tí ó sọ pé ó tì fún ayé rẹ pé ò ní gbáre rẹ ó wá kó ẹni náà ó sọ fún Ọlọ́run Olúwa yọ́nú sí ayé mi lónìí ayé mi kó gba ìdáláre ayé mi ò mo gbé tọ̀ wá Olúwa yọ́nú sí mi tí Ọlọ́run bá ti yọ́nú sí ọ Ọlọ́run ló ní gbogbo ipá àti agbára lọ́wọ́ òní gbogbo Ọlọ́run ẹ̀rẹ́ rárá kò sóhun tó ṣòro fún Olúwa yọ́nú sí ayé mi jó gba ìdáláre ìwọ ayé mi ò wà ìlàkìlà àṣà ìlàkúndà ó sì kéda yá ìwọ ayé mi ò mokoropoto protoleke prede ìwọ ayé mi ò malabrade teleblede ní orúkọ Jésù gba ìdáláre lónìí gba ìdáláre lónìí ní orúkọ Jésù Olúwa yọ́nú sí ayé mi ìwọ ọ̀nà mi ò Olúwa yọ́nú sí ayé àwọn ọmọ mi Olúwa yọ́nú sí Olúwa yọ́nú sí mi lónìí Olúwa yọ́nú sí ayé mi ula sida kaba baura kura anda lebosida ma ira kira ada asaida badototo ligaba Ọlọ́run béèrè pé kí Ọlọ́run kó yọ́nú sí ọ ní orúkọ Jésù Olúwa yọ́nú sí mi Olúwa yọ́nú sí mi Olúwa yọ́nú sí mi tó bá tọ́lọ́run bá ti yọ́nú sí ọ̀tá rẹ yóò mọ̀fò ni tọ́lọ́run bá ti yọ́nú sí ọ ọ̀tá rẹ yóò dìgbò lulẹ̀ ní orúkọ Jésù Olúwa yọ́nú sí mi ní orúkọ Jésù Olúwa yọ́nú sí mi ní orúkọ Jésù Olúwa yọ́nú sí mi gbàdúrà kí Ọlọ́run kó yọ́nú sí ayé rẹ mo ní kó gbàdúrà kí Ọlọ́run kó yọ́nú sí ọ̀nà rẹ Olúwa yọ́nú sí mi gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá ó gbàdúrà látòní lọ Olúwa fi wá gbà rẹ fi yanjú ọ̀rọ̀ mi Olúwa fi wá gbà rẹ fi yanjú ọ̀rọ̀ ọmọ mi gbogbo tó kù sí Olúwa ṣàṣepé àníṣe gbogbo tó kù sí nínú ayé mi ẹ mọ̀ wo ó mà ti lọ́kọ láti jọ́yọ̀ ọmọ ni ò mọ̀ sí ó kù síbẹ̀ yẹn nìyẹn ó mà wà ìlú òyìnbó ló wà ilẹ̀ lásán kò ní bàbá ní orúkọ Jésù àní gbogbo ibi tó kù sínú ayé mi Olúwa yanjú rẹ ẹ wà àwọn ọmọ rẹ bó ṣe rí làyílàkúlà usakaba bundaya wà ilé kérébà àkàfà kíndélé ṣàìdá ó gbàdúrà gbogbo tó kù sínú ayé mi Ọlọ́run tó pọ̀ nípa àti agbára Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́ Olúwa yanjú rẹ lónìí gbogbo tó kù sínú ilé mi Olúwa yanjú rẹ adé yanjú òde ọ̀run o ní orúkọ Jésù óyá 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 ṣàṣegbé óyá ṣàṣetán óyá ṣàṣegbé óyá ṣàṣetán óyá ṣàṣegbé óyá ṣàṣetán óyá ṣàṣegbé óyá ṣàṣetán óyá ṣàṣegbé ó gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run kó ṣàṣegbé mo ní kí Ọlọ́run kó ṣe àṣetán nínú ayé rẹ lónìí ní orúkọ Jésù àní gbogbo mi tó kù sísẹ́ mà sí dá pàtó pratataja wà ilé prato brigade gbàdúrà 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 lórúkọ Jésù Kristi Olúwa wa Ọlọ́run ayọ̀ Ọlọ́run ayọ̀.